nti a fe bara wa so ohun na ni awon ona ti ofo pin si ofo ta nfo jaje lenu ona to pin si ofo ta nfo jaje lenu o pin si ona meji na lo pin si alakoko ohun na ni ofo ti sharia islam tolorun ba yenu si alakoko lele elekeji ohun na ni ofo to je ti ebo to je pe ebo ponbele ni ona meji ti ofo pin si ohun lele bawo la se wa fe da ofo ti sharia mo yato si ofo ti ebo majemu meta na ni awon majemu meta ta fe kai to ba ti pe sara ofo ta nfo jade lenu to ba ti fi le pe si lara ofo sharia lele sugbon ti kan nu awon majemu yi ba ti fi le yopo iye wu ko le je na majemu yi to ba ti fi le ja kuro lara en ta fe ka ta nfo jade lenu eleyi ko n sofo sharia mo o ti dikini o ti di ofo elebo bayi la se ma mo ofo sharia si ofo elebo awon majemu mateta on la fe kai alakoko majemu alakoko ofo sharia o gbodo je lati nu alquran alkarim nta fe ka jade lenu yen inu quran lati mu abi lati nu sunna nabi wa muhammad iki olorun ati olorun ko ma ba abi ko je ikanu awon oruko olorun oba ati awon iroyin e bi ya allah ya hayyu ya qayyum awon oruko olorun oba eleyi to ba je pe bi abi afe sadua ni apejuwe itamu lati nu alquran bi suratul fatiha lapejuwe itamu lati nu sunna nabi kelan ti olorun ko ma ba bi kini adua a'udhu bi kalimati llahi tammat adua ba yen apejuwe ni yen ninu tun kini ninu ti sunna ikelan ati lolo iki sunna nabi wa muhammad apejuwe itamu lati nu oruko olorun ba ati awon iroyin e bi ya hayyu ya qayyum ikshif ma nazala bi aw bi akhi nto nse mi olorun iro olorun ba iro ya hayyu iye qayyum nto nse mi abi nto nse mo ya mi olorun ba wa mu ku gbogbo isan to wa lara wa olorun ba wa mu ku majemu alakoko ohun la kai ko je pe lati nu quran lati mu nta nfo jaje lenu abi lati nu sunna nabi wa muhammad kiran ati lolo ko ma ba abi ko je nu awon oruko olorun ba ati awon kini iroyin e alakoko lele elekeji ofo o gbodo je oro ta nta fe fo jaje lenu o gbodo je nta ma gbo ta de ma gboye ti a ma se kini ta o gbodo je nta ma mo ta de ma gboye ti a de ma gbo bayi ko n se pe eyan ma jenu aba ma senu yewu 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 abi ko ma so awon oro kele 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 ta ni gbo iru eleyi ma je mu to gbodo pe sinu ofo ta fe ka ni ta fe ka yen agbodo gbo agbodo gbo agbodo mo a de gbodo gboye a de gbodo ma gbo bayi ko n se pe eyan ma jenu a ma se tututututu abi ko ma so kele kele iro so ma je mu keji ohun la n ka lo yi la bi la eyan kan ko wa baba ko pe mo fe wa so fe n to ba fe se ruki asheriya fun pe o fe gbo n to n ka ni ko da bo so fun pe asheru ma ni mi ki lo fe gbo fun wa ni ko se nkankan pe mo sa fe gbo mo fe gbo n te n ka fun mi ni so ko si so majemu majemu alakoko lele elara majemu elekeji won lakai so ninu majemu elekeji na ni pe o gbodo je pelu ede lagbawa ko si ofo kokan pelu ede ti o nse ede lagbawa lo gbodo se kini lo gbodo je aya fi to ba je bi agbegbe adua to ba fe sadua o le fe di e sadua o le fe di mi sadua bo pelu majemu pe awon oruko olorun ba o gbodo yi pada oruko olorun ba oba leke ola ya allah olorun na ni allah ya hayyu ya qayyum awon oruko olorun ba yen wa se kini wa pe pelu lagbawa wa wa fi ede ara ti e sadua pe ko so pe ya allah gba mi o sanu mi o ya hayyu aisa to nse mi olorun ba mu ko be lo eleyi ita kapapo yi ohun ni kini majemu elekeji majemu eleketa ohun na ni pe kini ko ni adi okan pe ki pe ofo ta nfo jaje lenu yi o majemu lasan ni majemu la ofo ta nfo jaje lenu yi o sababi lasan ni sababi lo je sugbon eni to se pe ni ohun gogon lo fe ba wa mu alaafia wa to fe mu anfani wa ba wa to de fe ba wa kai san ku abi to fe ba wa kai nira ku ohun ni olorun oba oba aleke ola majemu eleketa ni ko ni adi okan pe nta nfo jaje lenu ta pe ni ofo sharia yi majemu ni sababi lasan ni olorun oba gogon loba to fe se kini to fe mu anfani wa to de fe ba wa ti inira lo
awon majemu meta la kai ti kono awon majemu majemu kono awon majemu meta to ba ti fi le ye kuro lara ofo tanka ofo yen o nse ti sharia mo niyan o ti di kini ofo elebo niyan so opolopo wa laye ede osin opolopo to ye ko koju so olohun oba e direct ko pe olohun oba ko se rukia fun re iro ni a ma lo ba won eyan ni a wa so ra wa den tun wa bukata lo sojo awon eyan olohun ba je ni gbogbo wa ni bukata si a lo ba sheku kan shehu egba mi o ore mi gan bo je pe won ti se magic si mi won ti sasi mi awon mo mi gbogbo won lo sick nkan ba yen shehu na to ba je pe shehu kan to je pe ohun na wa n to fe je ni a se pe ma worry o wa lodo mi a iwo so nbe lodo mi awon shehu to je pe ni won se shehu olohun ma wu esan kankan be so iru nkan bayi gbogbo wa ati mi ati re ati shehu jo ba papata gbogbo wa kala le bukata so lohun ba iwo gan le sadua fun shehu ti o ba re shehu na le se kini ohun na le sadua fun gbogbo wa la se kini alajo ni bukata sira wa iwo na le sadua fun re ti wa sadua fun olohun a de se kini olohun a gbagbe wa sadua fun olohun a si se kini olohun a si wu esan lapejuwe ani arakunrin kan o pe Sheikh Ibn Baz ko lo ba wa ke Sheikh Ibn Baz o pe njokan gba to wa pe wa so Sheikh Ibn Baz pe ah omo ya mi kan ma nbe pelu mi o re gan Sheikh wa afa ke ba wa se kini afa ke ba wa ka ofo sharia fun afa ke ba sadua fun afa ke ba so ka ofo sharia fun Sheikh Ibn Baz wa fun won lesi pe e ka fun ra yin eyin e ka fun ra yin arakunrin yen wa n dawun ba pe a ti ka sugbon ko gbadun a ti ka ko lalafia Sheikh Ibn Baz pe yo gbadun pelu gbo Olorun yo lalafia e ka pelu gbo Olorun se kini yo lalafia arakunrin to wa fun Sheikh Ibn Baz le ni pe ah mo kiwu kokan ah mo kiwu ta fe ah kiwu kokan sori ta fe ka Sheikh Ibn Baz wa n da lohun ba pe se bi ha suratul fatiha arakunrin ni be ni ha suratul fatiha Sheikh Ibn Baz ni ka suratul fatiha yen e ka suratul fatiha yen pelu gbo Olorun yo se kini pelu yen de Olorun ba yo se kini yo lalafia so fun die eleyi eyan mo ya mi agbo pe Sheikh Ibn Baz o abi Sheikh Ibn Baz Ibn Usaymin abi awon afa wa ton je awon afa wa siwaju wa nurse agbo pe won wa joko won wa si shop ima se ofo fa awon eyan won si kale abi nkan be gbogbo awon nkan yen agbo pe kini won agbo pe won se iyin o tumo si pe ko sa awon eyan to se pe ni aisan se won abi pe idan wa lara won abi nkan kan won wa sugbon awon baba yen won se kini won se nkan ba yen kale kile ton fi se be won fe so awa eda won fe so wa papo mo olohun oba direct ni won fe silekun aburule won fe silekun ebole iwo ti nkan ba nse in to ba mo nu alquran na ni ko ka fun re ko se ofo sharia yen ko se sira ilara olohun si wo esun pelu ogo olohun ba because ton ba si awon kan ba ile kan wa si gba se ma se ofo fa awon eyan yi awon shop ofo abi shop ton tin se wo so fa awon eyan kan wa se kale latara be ebo ajade ibi e ko je bo kekere abi ko je bo nla kolonjo ise re abure ko ma fi bo wa